Ẹhwẹ́, <laughs> Electricity Company Limited Ayìǹhyẹ́ sẹ́ẹ̀ ẹnkyẹ́ ẹ́ sẹ́ láì bíọ̀ ẹ́ túmú ẹ́ túmú náà sì ká ẹ bẹ́ djùkú nìmọ̀ ní mo tì mí yẹ́ jùmàdín ẹ̀ dì má ọ̀man gánà. Nà saa nì sẹ́mo a, Electricity Company of Ghana, ECG ẹ̀ dì bá àbọ̀ntìnyin ẹ̀ na dudu ọ̀ naa, akẹsẹ̀ ti a, ẹ̀ nẹ̀ yìí The Institute of Energy Security ẹ̀ tẹ̀ sẹ́ ECG fọ̀, saa a bíọ̀ ìyìnbí rẹ̀ a esan like mo to light bills mu krok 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 ẹn sẹ sẹ kà mo ta green hó kó asan mo to light bill mu esan sẹ covid nineteen ẹ báyẹ ẹ nkọ yẹ ne fi covid last year covid nineteen báyẹ ọha ahodo a covid ẹ di abiri ọmọnfọ nyagorọ ọmọ a ọmọ nduma gu ọmọ a yẹ yi ọmọdi ẹ fi nduma mu ẹdí a ọmọkyirabu ọmọnfọ bọbira na ecg mọ à ń hwẹ wéé nyina so n'ahosin nẹ mọ ọba bẹẹ to light bills mu a the institute of energy security ɛn sẹ yìí sẹ yìí jì fọmọ anyaade mo n san hwiil hu bi em mo n san hwiil hu bi empa ansana mbɛ to light bills mu a ma tu mu anɔpɛ yie a ɔpɛ ní bàkú capito di bàbɔn tí n sẹ wíwẹsɛ de yé du du nkanea na ɛn sẹ sẹ yìí sẹ yìí jì fọ yẹ mọ adìmẹnsẹ wọn bɛ to light bills mu sábni àwọn du du nkanea dum so dum sa yìí ɛn na mo n sọ ma fo sɛ yẹn san ẹ yẹba bɛ to light bill mu ɔmu tẹ sɛ dẹbi ɔmu n fẹ ẹn na na hɔ de aba amanfoɔ so no nyagorɔ na suturo mmienu mbenu ahaan covid aba na so san betu light bills mu a na ye sɛ ɔha kɛseɛ paa na akɔfa to ɛyɛ gana adehyia so nti bɛyɛ a ecg musa akyerɛ mu adune ne ne afutua the institute of energy security wɔdì a ma ecg mpɛnnifoɔ.